Bolalawada. Eh? Ibu nello bayi. Oju ogun ni. Oju ogun. Deja. Ah. Mi deja. Kino se nbe. So mo ko n ta ogun ni ni de. Ogun bibo. Ko be lo ko du ogun. Ku ka ko le se mi. Se ni ku bayi. Emi ku ka. Ah, ibu o le ran mi. Ada o le ran mi. Mo le ku, mi o le ku kankan. Bi ki se yiye. A to ni a ti ko pe aya yo pa awon alejo. Wa ti be bojo. Wa sa jade ko ni nu kolo fi won. A ku mo. Ni diri ti. A po tutu ta kuku lorun ko apa. Iku ti ba ku. Ota mi o ba ku. Arun ti ba mo ota mi o ba mo. Ke kiri eleye. Nope. What are you running?